Ìwé ìyìnrere ti Jòhánù orí kẹtàdínlógún. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébù. Orun èrì Jésù dẹ̀ ń wí. O gbójú rẹ̀ sókè ọ̀run. O ìwé ọ̀fọ̀. Bámi wákàtí náà rẹ̀ ti dé. Ìyẹn ọmọ rẹ̀ nógo. Ọmọ rẹ̀ kò lè yẹn nógo dẹ̀yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti fu aṣẹ́wún norúkọ òdede ònìyàn. O lè fu ìyà ìnípẹ̀kun. Dídéde ọmọ ònìyàn rò ti fún. Ìyà ìnípẹ̀kun náà kẹ̀dẹ̀rẹ̀ ọ̀fọ̀. Wọ́n lè mú wọ òwọ́nu kan ṣoṣo Ọlọ́run òtítọ́ àti Jésù Kristi. Ọ̀nìrú wọ̀ràn. Èmi ti yẹn nógo náyé. Èmi dẹ́ ti bú ṣe. Pẹ̀lú sẹ́rù ọ̀fúrẹ́ mi náà ti ṣe. Ǹjẹ́ nísẹ̀yìn bámi tèmi nógo pẹ̀lú ààrẹ. Ògo ni mo ti nẹ pẹ̀lú rẹ̀. Ọ̀rá ìdí ọ̀fọ̀ ayé wa. Èmi ti fu orúkọ rẹ̀ hàn. Rí ọmọ ònìyàn. Bí wọ́n ti fún mi láti inú ayé wa. Ẹ̀rí dédé ọmọ ònìyàn yìí ti jẹ tẹ́lẹ̀ rí. Ọ̀rá ìdí ọ̀fọ̀ wọ̀ fún wọn rí mi. Èṣe kẹ̀dẹ̀rẹ̀ wọn ti ṣùgbọ́ràn. Ìdédé ọ̀rọ̀ rẹ̀. Nísẹ̀yìn èmi mú ọ̀fọ̀. Dédé rúnrú wọ̀ ti fúré mi. Látọ̀dọ̀ rẹ̀ wá rún ńlá. Nítorí ọ̀fọ̀ ọ̀rọ̀ rí wọ̀ fúré mi. Èmi ti fún wọn. Wọ́n dẹ́ ti gbà. Wọ́n dẹ́ ti mọ̀ nóòtọ́ ọ̀fọ̀. Látọ̀dọ̀ rẹ̀ nu mo ti jalẹ̀ bá. Wọ́n dẹ́ gbàgbọ́ ọ̀fọ̀. Wọ́ọ̀rì ràn mí nuṣẹ́. Èmi ń gbàdúrà wọn. Èmi gbàdúrà rárá yé. Ṣùgbọ́n rí dédé ọmọ rú wọ̀ ti fún mi. Nítorí ọ̀fọ̀ tẹ́ rí dédé rún rèmi sí tèmi àti tèmi rí dédé rún rèmi sí tẹ. Àdẹ́ ti ṣe mi nógo nínú wọn. Èmi kẹ́dẹ̀ ti táyé kó. Àwọn wọ̀nyí àwọn yẹn sì wà náyé. Èmi ń dẹ́yìn ń va sọ́dọ̀ rẹ̀. Bá mi mímọ́. Bá mi tẹ́jú dédé ọmọ rò ti fún mi. Lórúkọ rẹ̀. Wọ́n lè jẹ́ ọ̀kan ṣoṣo. A gẹ́gẹ́ bí tèmi tẹ̀ ti jọ́ kan ṣoṣo. Náà dé ní mo wá pẹ̀lú wọn náyé. Mo tẹ́jú wọn ní orúkọ rẹ̀. Ọmọ rúwọ̀ fún mi ni mo ti tẹ́jú rẹ̀. Èso kọ̀ọ̀kan nu wọn rè dùnù. Àyà fún ọmọ ègbè. Kúdà ọ̀fọ̀ ìwé mímọ́. Ó lè ṣe. Ṣùgbọ́n nísẹ̀yìn èmi ń va sọ́dọ̀ rẹ̀. Orun èrì mo dẹ̀ ń wí náyé. Kúdà ọ̀fọ̀ kan lè ní ayọ̀ rè kún bá mu. Inú wọn ti ka ara wọn. Èmi ti fún ọ̀rọ̀ rẹ̀ wọn. Ayé dẹ̀ ti kórìíra wọn. Nítorí ọ̀fọ̀ wọn ṣì tayé. Gẹ́gẹ́ bí èmi náà ti ṣì tayé. Èmi gbàdúrà ọ̀fọ̀ kí wọ́n mú wọn tayé kó. Ṣùgbọ́n mò ń gbàdúrà ọ̀fọ̀ kí wọ́n pa wọn mọ́ kó nínú dédé ibi. Wọ́n ṣì tayé. Gẹ́gẹ́ bí èmi náà ti ṣì tayé. Tọ́wọ́n dì mí mọ́ nínú òtítọ́ àti nódodo. Òtítọ́ àti òdodo rí ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ti rán mi fàṣàyè. Bá gẹ̀lẹ́rì mi náà rán wọn sí ayé pẹ̀lú. Èmi dẹ̀ ti ya ara mi sí mímọ́. Kúdà wọn. Kúdà ọ̀fọ̀ ká lè sọ wọn ti kára wọn pẹ̀lú dì mí mọ́ nínú òtítọ́. Èso wọn wẹ̀nu kan ṣoṣo ni mò ń gbàdúrà wọn. Ṣùgbọ́n mò ń gbàdúrà pẹ̀lú. Wọ́n rè má gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Dídéde wọn pátá. Wọ́n lè jọ kan ṣoṣo. Gẹ́gẹ́ bí wọ bá mi ti jẹ nínú rè mi àti èmi nínú wọ. Yọ wọn pẹ̀lú. Wọ́n lè jẹ ọkàn náà wa. Kí ara yẹ kán lè gbàgbọ́ ọ̀fọ̀. Wọ́n rè rán mi nuṣẹ́. Ó gorí wọ̀ ti fúré mi. Òun rè mi ti fún wọn. Kúdà ọ̀fọ̀ kán lè jẹ ọkàn ṣoṣo. Gẹ́gẹ́ bí àwa ti jẹ ọkàn ṣoṣo. Èmi nínú wọn àti wọ nínú rè mi. A lè ṣe wọn pé ní ọkàn. Kí ayé kán lè mọ̀ ọ̀fọ̀. Wọ́n rè rán mi àti ọ̀fọ̀. Wọ́n fẹ́ràn wọn bí wọ́n ti fẹ́ràn rè mi. Bá mi èmi fẹ́ kí ọmọ rúwọ̀ fún mi èyí. Wọ́n wà nọ̀dọ̀ rè mi. Níbikíbi rè mi bá dẹ̀ ní. Wọ́n lè máa wo ògo mi rí wọ́n ti fúré mi. Nítorí wọ́n ṣáà fẹ́ràn rè mi. Tajú ìpilẹ̀ṣẹ̀ ayé. Bá mi olódodo. Ayé mú wọ́. Ṣùgbọ́n èmi mú wọ́. Ọmọ èkẹ́dẹ̀ rè. Ọmọ ọ̀fọ̀ wọrí rán mi nuṣẹ́. Mo ti sọ orúkọ rẹ̀ dì mí mọ́ wọn. Èmi dẹ̀ máa sọ dì mí mọ́. Kí ìfẹ́rò fẹ́ràn rè mi. Kò lè wà nínú wọn àti èmi nínú wọn. Ọlọ́run Olódùmarè. Ó bùsì gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládébù.